Amen. Sorry, mo la yo lati so fun yin. Starting from next week Sunday, ninu ndo yi a ma bere si ni ma gbe oja. Awo o si oja sabo abojo ba. Oja ede ni tabo je igidi. Kido ma nte yin ra la na sabo. Kido ma nte yin re re re. Oje wa ni. Gbo mi ninu ndo yi starting from next week Sunday, on lo ti gbo yen logan baba ti pari iwasu, a ma ma mu igbo gidi ninu ndo yi. O ori ofenda mi. Mo gbo ti eri ko ti mu ri slabo. Mo je ngbo pe e won ni ke ma mu gbo mo. Ilé-ìṣẹ́ wálé olúwa igbó wà nílé olúwa ti wá torí bẹ́ẹ̀ ni mo ṣe gbé pastor Isaiah ìwà ẹ bá mi sọ ọ̀gọ́dá ìṣe ni. Orúkọ tèmi ni pastor Isaiah oyigbo federal wà local wà pọ̀pọ̀ wà colorado wà arizona wà mélòó mélòó gbo tẹ fẹ́ ta ni kò tí ì sí rẹ̀ láàbù wà. Kí ló wá fẹ́ máa ṣe nílé kí ló wá fẹ́ máa ṣe nílé kò sí ilá igbó rẹ̀ supplier igbó rẹ̀ ni wọ́n máa supply fún jọ mímọ́ gbọ́mi wà á mú wẹ̀tẹ̀ wà á mú wẹ̀tẹ̀ wà á fa wẹ̀tẹ̀. See you next week Sunday. Moody's Live.